Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run aláàánú, olóore ọ̀fẹ́ jùlọ, olùpamọ́ wa àti aláàbò wa, Ọlọ́run tó fi àánú dá wa sí o, torí ó mú wa wà láyé, ó mú wa wà láàyè, a wà láàyè tí ó dára. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run olùpamọ́ wa. Olúwa Ọlọ́run ìyanu, àdúpẹ́ tá a tún rí ọjọ́ kẹta nínú oṣù kejì ọdún 2025. Ògo ìyìn aládì forúkọ yín, nítorí owó kò lè rà á. Ọlọ́run ọ̀rọ̀ tí a gbéyàwó lẹ́yìn kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lè tiwa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kẹta oṣù kejì. Àkòrí tí a gbéyàwó sọ pé Ọlọ́run tuni nínú, Ọlọ́run tini nínú. Àmú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ kẹtàlá. Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ kẹtàlá. Gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú, bẹ́ẹ̀ ni èmi yóò tù yín nínú, a ó sì tù yín nínú ní Jerúsálẹ́mù. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ogójì ẹsẹ̀ ìkíní dé ìkejì. Àìsáyà orí ogójì ẹsẹ̀ ìkíní dé ìkejì. Ẹ tù ènìyàn mi nínú o, ẹ tù wọ́n nínú o, ni Olúwa yín wí o. Ẹ sọ ọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù, kí ẹ sì ké sí i pé ogun jíjà rẹ̀ tán. Àdárí àìṣedédé rẹ̀ jí o, nítorí ó ti gbà á ní ìgbà méjì láti ọwọ́ Olúwa wá fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ọ̀kan nínú àwọn orúkọ ẹ̀mí mímọ́ ni olùtùnú náà. Ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Jésù ṣe ìlérí fún Jòhánù. Ó ṣe ìlérí nínú Jòhánù nínú ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkejìdínlógún. Èmi kì yóò fi yín sílẹ̀ láì ní baba, èmi yóò tọ̀ yín wá o. Òun ni òtítọ́ náà. Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹfà. Torí náà, nígbà tí ó bá sọ pé òun kò ní fi ọ́ sílẹ̀ láti ní ìtùnú, ó mọ ohun tí ó ń sọ ní ọ̀pọ̀ ìgbà ẹ̀wẹ̀. Nígbà tí ènìyàn bá ń ṣọ̀fọ̀, tí ènìyàn náà kò bá sí ọkàn rẹ̀ payá láti gbọ́, irú ẹni bẹ́ẹ̀ kò ní gba ìtùnú tí ó ní fún un. Olùtùnú ni Ọlọ́run o. Mo sì mọ èyí láti inú ìdánilójú ọ̀rọ̀ Ọlọ́run àti láti ara àwọn ìrírí mi. Mo ti la àwọn àkókò púpọ̀ tó le kọjá. Ọlọ́run ló sì máa ń wà níbẹ̀ láti tù mí nínú. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mo mọ ọ̀dọ́mọkùnrin kan aláyọ̀ kan. Mo fẹ́ràn rẹ̀ gan nítorí ìtara rẹ̀ fún àwọn ohun tí ń ṣe ti Ọlọ́run, bí iṣẹ́ ìjèrè ọkàn àti ìyìn rere, ẹ̀kọ́ Bíbélì. Ní àsìkò ìsìn ìrú ọlọ́dún kan rẹ̀, ó kú o. Nígbà tí ó kú, àwọn àgùnbánirọ̀ Kristẹni wọ́n kó ara wọn jọ papọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún un. Lẹ́yìn náà, ó dìde lẹ́yìn ìgbà díẹ̀. Ó jókòó, ó wí pé, Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ ń yọ òun lẹ́nu o. Lẹ́yìn náà, ó tún padà kú. Nígbà tí mo gbọ́ ikú rẹ̀, inú mi bàjẹ́ fún àwọn ọ̀sẹ̀ díẹ̀. Lẹ́yìn náà, lọ́jọ́ kan, Ọlọ́run bi mí pé, kí ló dé tí inú rẹ fi bàjẹ́ báyìí? Mo dáhùn pé, nítorí ó gba ọmọkùnrin yìí lọ́wọ́ mi ni. Ọlọ́run fèsì pé, rárá o, inú rẹ bàjẹ́ nítorí ọ̀dọ́mọkùnrin rẹ ó lọ sọ́run ṣáájú rẹ. Ṣé sọ fún mi, tí o bá ń lọ sí ìrìn orílẹ̀-èdè kan tí o kò dé rí, ǹjẹ́ o kò ní fẹ́ kí ẹnìkan kí ó wà níbẹ̀ kí ó dúró dè ọ́ láti gbà ọ́ bí? Mo ní, òtítọ́ nìyẹn o. Lẹ́yìn náà, ó wí pé ọ̀dọ́mọkùnrin rẹ kan ó lọ ṣáájú rẹ láti gbà ọ́ lálejò nígbà tí ìwọ bá dé ọ̀run rere. Lójú ẹsẹ̀ lẹ́yìn ìjíròrò yìí, ara mi fúyẹ́. Nígbà tí Ọlọ́run sọ pé òun kò ní fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀ nínú ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkarùn-ún, èrèdí gbólóhùn náà ni kí o má bàa ní ìbìnújẹ́ nínú ìmọ̀ pé ó wà pẹ̀lú rẹ nígbà gbogbo. Tí o bá ń la ìbìnújẹ́ ọkàn kọjá lọ́wọ́lọ́wọ́ tàbí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan ló ń là kọjá, mo lè sọ fún ọ pé pẹ̀lú ìgboyà, Jésù wà ní ẹ̀gbẹ́ rẹ. Ó fi ọwọ́ lé ọ léjìká o, ó sì ń tù ọ́ nínú.
ó kàn nílò láti ṣí ọkàn rẹ payá ni kí ó bàa lè wo ọgbẹ́ ọkàn rẹ sàn. Ó fẹ́ràn rẹ ju bí o ti rò lọ o, kò sì fẹ́ rí ọ nínú ìbìnújẹ́ rárá. Gba Ọlọ́run láàyè láti tù ọ́ nínú. Kókó àdúrà: Bàbá, mo ti ṣí ọkàn mi payá sí ọ o. Jọ̀wọ́ kún inú ọkàn mi pẹ̀lú ìfẹ́ ìtùnú rẹ ní orúkọ Jésù. Ẹ̀já sọ pé bàbá mi, mo ṣí ọkàn mi payá fún ọ. Olúwa fi ìfẹ́ ìtùnú rẹ fi kún inú ọkàn mi. Ìfẹ́ ìtùnú rẹ, Olúwa fi kúnnú ayé mi. Olúwa fi kúnnú ọkàn mi ní gbogbo ìgbàkígbà tí mo bá ń la làásìgbò kọjá. Olúwa wà níbẹ̀ láti tù mí nínú, láti dọ́wọ́ lé mi. Ẹ ṣé nítorí tí ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Olúwàbùkọ́lá Ayako ni orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Nání nàní nàní ohun àní nàní ó dàbọ̀.